A bí àgbàlagbè ìràwọ̀ òṣèré ni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adebayo Salami tí ọ̀pọ̀ mọ̀ pẹ̀lú ìnagijẹ rẹ̀ Ọ̀gá Bello sí ìlú Èkó ní ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 1953. Lóòótọ́ ọmọ wọn ní ìpínlẹ̀ Kwara ní ìràwọ̀ ńlá yìí. Ìlú Èkó ni ìràwọ̀ yìí ti lò púpọ̀ ìgbésí ayé rẹ̀, kódà ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ àti ti girama gan Èkó ló ti kà á. Síbáṣe wáyé parí láàrí. Adebayo Salami gbégbá eré ìṣe ní ọdún 1964 nígbà tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré kan tí a mọ̀ sí Young Concert Party tí Òjóládépọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Mèrò jẹ́ olórí fún. Lẹ́yìn ọdún díẹ̀ tí ẹgbẹ́ yìí ti ń ṣe takuntakun, àyípadà bá orúkọ ẹgbẹ́, ó sì di Òjóládépọ̀ Theatre Group. Ṣùgbọ́n kò tún pẹ́ tán tó fi yí orúkọ yìí padà sí Àwàdà Kẹ́ríkẹ́rí Theatre Group. Ṣe ikú ò dọ́jọ́, bẹ́ẹ̀ àrùn ò dóṣù. Ikú wọlé, ó mú Òjóládépọ̀ lọ ní ọdún 1978. Èyí gan ló mú àgbàsún Salami tó sì di olórí ẹgbẹ́. Èyí gan ló fi Salami hàn fáyéré. Ṣé bó ṣe eré ayé ń wò ọ́? Bó sì ṣe eré ayé kúkú ń wò ọ́? Salami farahàn fún ìgbà àkọ́kọ́ nínú eré Yorùbá tí a pè ní Àjàní Ògún. Lẹ́yìn ẹ̀ ló tún kópa nínú eré tí Adéyẹmí Afọláyan Adelove gbé jáde tó pè ní Kádàrá. Salami kó ipa tó jọjú nínú eré aláwàdà ọlọ́sọ̀ọ̀sẹ̀ kan tó mìlú tìtì tí à ń pè ní Comedy Half Hour. Kódà eré yìí gan ló sọ Salami lórúkọ tí gbogbo ayé mọ̀ sí lónìí torí orúkọ tó jẹ́ nínú eré yìí ni Ọ̀gá Bello. Láti ìgbà yìí sì lórúkọ yìí ti ṣe wẹ́kú bí dodo ẹ̀fọn lára Adebayo Salami. Ní ọdún 1985 ni Ọ̀gá Bello gan tó lórí ọ̀fẹ́ láti gbé eré rẹ̀ àkọ́kọ́ jáde lábẹ́ ẹgbẹ́ Àwàdà Kẹ́ríkẹ́rí tó pe àkọlé rẹ̀ ní Ogun Àjàyè. Lẹ́yìn ọdún yìí, Adebayo Salami ti kópa nínú àkàìmọye eré. Ó ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn. Ó ti darí ọ̀gọ̀ọ̀rọ̀ eré. Bẹ́ẹ̀ àkàkàtàn èèyàn ló ti bu díẹ̀ mu nínú àmú omi ọgbọ́n Adebayo Salami. Ọ̀gá Bello ti gba onírúurú àmì ẹ̀yẹ nídìí iṣẹ́ yìí, yálà nílẹ̀ yìí àbí lókè òkun. Kódà ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún gbogbo ẹgbẹ́ ANTP jálẹ̀jákò. Ọ̀gá Bello ṣiṣẹ́ yìí títí, kódà ó tún fi lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ rẹ̀ lọ́wọ́ tí àwọn náà sì ń ṣe takuntakun láti túbọ̀ gbé iṣẹ́ ọ̀hún níbi bàbá àwọn gbèdé.